ولا فتنة مضلة وأعوذ بك من أسلم أو مسلم أو آتدي أو يوتدي علينا Oh Allah Oh Allah Ya Allah Oh Allah ẹ pariwo Allahu Akbar Allahu Akbar ẹ pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ pariwo rẹ̀ lẹ́ẹ̀kan ká jókòó lẹ̀ ẹ̀yin finance bá ń gbà lọ. Allahu Akbar. ẹni tí ó gbára máa dáná yóò sì máa múra. yóò sì máa fún. ẹni tí kò ní ìgbà yóò sì máa múra. kálukọ́ mi. ẹ̀bẹ̀ mo ń bọ́ Olúwa mi sátìrà máa ní jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà lọ. jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà lọ. jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà lọ. jẹ́ ó bá wa láyọ̀ rà. Ramadana tó mọ̀ lọ́nà yìí ọba yá dé. Jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà ẹbá tèmi náà. Àníbẹ̀ jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà Olúwa. Jẹ́ ó bá wa láyọ̀ rà. Àní Ramadana tó mọ̀ lọ́nà yìí ọba yá dé. Jẹ́ ó bá wa láyọ̀ rà. Ẹ̀tẹ́ wọ yí méjèèjì sókè pé jẹ́ ó bá mi láyọ̀ rà bá náà Olúwa. Jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà Olúwa. Ramadana tó ń bọ̀ lọ́nà yìí ọba yá rí. Jẹ́ ó bá wa láyọ̀ rà. Ẹ bá mi gbowó yẹn lọ pé jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà Olúwa. Jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà Olúwa. Ramadana tó ń bọ̀ lọ́nà yìí ọba yá rí. Jẹ́ ó bá wa láyọ̀ rà bá náà Olúwa. والسلام على المرسلين والحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. adúgbò lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àsìkò tí ó yẹ kí àfàdó 10:30 ní àìsíwẹ́tì wọn àmọ́ àfìsẹ́jú márùn lékún Ọlọ́run bá sanwó lẹ́sàn lóore ọlá annabi wa Muhammad ya rabbi bil Mustafa balligh maqasidana waghfir lana ma mada ya wasi al-karami. ṣùgbọ́n ká tún wọn bá program lọ a fi àsìkò yìí kí àwọn ọlọ́lá wa àwọn olùdarí wa tí wọ́n wà láàrin wa bíbà tí wọ́n fẹ́ bá wa jàmá sọ̀rọ̀ àwọn náà ni president wa Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́ nísì báyìí a gbé kíní ìgbóhùn sí afẹ́fẹ́ yìí fún àwọn president wa láti bá a sọ̀rọ̀ bismillah. Billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillah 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 rabbil alamin. All praises to Almighty Allah, the beneficent, the most merciful, the beginning, the number one without a beginning, the last without an end. I thank Almighty Allah for this opportunity to address you today. Mo kí gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á bá mi dúpẹ́. Lẹ́yìn bí ọdún márùndínlógún tá a ti ralẹ̀ láṣeéṣe a pẹnupọ̀ pé a fẹ́ kọ́ nǹkan kan sórí ilẹ̀ gbogbo yìí dìde ẹ wá ẹ dáwó bí agbára yín ṣe tó mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo àwọn alákòóso Nasfat wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín gbogbo bí tẹ́ ti mú owó ọ̀hún kò ní dòfo a máa lé sí ni ẹ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí orúkọ ẹgbẹ́ wa Nasrullah Ilifati Ọlọ́run nìkan ni alárànṣe kò sẹ́ni tó máa bọ́ wa kọ́ àwa náà lákọ lágbára Ọlọ́run gẹ́gẹ́ bí orúkọ ilẹ̀ wa á ṣe é ṣe fún wa amọ̀kọ́ Ọlọ́run á bá wa kọ́ ṣùgbọ́n aláti gbárùkù tì àdúrà tiwa ní pé láàrin ọdún méjì ká ti parí ẹ̀ tó bá dẹ̀ máa rí bẹ́ẹ̀ ó fẹ́ jẹ́ pé ojoojúmọ́
ni gbogbo wa láti máa dá sí ọ̀rọ̀ mọ́ṣáláṣí yìí. A ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ kì í ṣe mọ́ṣáláṣí nìkan. Ní àdúrà tèmi sọ́lọ́run ní pé èmi ò bá wọn kírun bẹ̀. Àwọn ọmọ ò ní fà mí lọ́wọ́ débẹ̀, mi ò ní tẹ ọ̀pá débẹ̀. Ẹ ṣeun o, Ọlọ́run á bùkún yín, Ọlọ́run á bùkún àpò yín. Nǹkan kejì tí mo fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ wa ti ń gbọ́ hùhùn, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ ìdajì, àwọn ẹlòmíì gbọ́ gbogbo ọ̀rọ̀ tán, àwọn ẹlòmíì ìsàlẹ̀ ọ̀rọ̀ náà gbọ́, wọn ò tiẹ̀ gbọ́ dókè. Mo wá ní ó tọ́ kí n dúró wájú yín kí n sọ bó ṣe rí. Láti bí oṣù mẹ́fà, to be precise, láti oṣù kẹwàá ọdún 2016 láti wà lórí ọ̀rọ̀ bóyá Alhaji Akínbọ̀dé fẹ́ dúró pẹ̀lú wa tàbí wọ́n fẹ́ lọ. Ohun tó kọ́kọ́ sọ ní pé constitution tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ipò sọ pé lọ́dún márùn-ún àwọn láti máa yí ipò wọn káwọn máa sọ bóyá àwọn fẹ́ dúró tàbáwọn ò dúró. Tẹ́ bá rántí 2011 ni constitution yẹn came into force. So ọdún karùn-ún àkọ́kọ́ ìyẹn fall sí December, wọ́n sọ pé àwọn ò ní tọwọ́ bọ̀wé kankan, àwọn ò ní bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ dúró tàbáwọn ò dúró. Báwo la ṣe ń ṣe léyìí? Ẹ má jẹ́ á ṣe báyìí. Mo foríkorí pẹ̀lú àwọn èèyàn mi, mo kọ̀wé sí wọn wípé constitution ló supreme, ṣùgbọ́n wọ́n ti ń ṣe chief missioner kan tó ṣe constitution, wípé constitution yẹn ò wá lè padà sẹ́yìn kó affect wọn, wípé kán gbà pé provision tó wà nínú constitution lórí ipò wọn yẹn o kò affect wọn. Ìgbà tó di December, wọ́n ní ó kù ọ̀sẹ̀ méjì pé àwọn ṣáà ń lọ. Ẹ má ṣe báyìí. Mo pe àwọn tí mo mọ̀ tó jẹ́ pé wọ́n máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Mo pè títí, mo lọ sábùjá, mo jókòó pẹ̀lú Sultan tí gbogbo èèyàn mọ̀ Nàìjíríà as olórí Mùsùlùmí. Mo lọ bá Sultan, gbà mí o, ohun tó ń ṣẹlẹ̀ rí o. Níṣojú mi ni Sultan ṣe pè wọ́n. Mo pe Professor Olóyèdé tó jẹ́ secretary sí Nigerian Supreme Council for Islamic Affairs ní Nàìjíríà. Professor Olóyèdé wá síbí, ó wájọ Jímọ̀, àjíjọ kí Jumat ń bí ni. Lẹ́yìn Jumat ó jókòó pẹ̀lú wọn. Orí wa yí padà, wọ́n wá ní àwọn ní ìkọ̀kan táwọn fẹ́ kó yí padà táwọn bá máa dúró. Àwa pè gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, Board of Trustee, Council of Elders, NEC àtàwọn ọ̀yá wa Women Council. A ní kó jókòó. Kó tó di pé a ṣèpàdé yẹn, àwọn Council of Elders wọ́n lọ bá wọn lé. Àwọn ọ̀yá wa mo mọ̀ kọ́ wà ń bí, wọ́n lọ lé, wọ́n lọ bá wọn, wọ́n kúnlẹ̀, wọ́n ké. Mo tiẹ̀ gbọ́ ńgbà tó ń sọ fún mi pé aláàjì náà pé gbogbo àwọn làwọn jìjọ ń ké tó ń bẹ̀ra wọn. Lẹ́yìn yẹn la wá pé ohun tó pè ní stakeholders meeting. Wọ́n wá ní gẹ́gẹ́ bí ìmọ̀ tiwọn, ipe ohun tí ẹ̀sìn sọ ní pé
nínú ẹ̀sìn Islam tó bá nẹ́gbẹ́ àáfàá òun ni olórí ẹgbẹ́, òun ló máa wà ní charge owó, òun ló máa wà in charge management. Therefore wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ board of trustee, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ council of elders, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ executive, ipe wọ́n láti council gbogbo ẹ̀, ipe wọ́n wá ní committee tí chief missioner máa jẹ́ olórí ẹ̀. àwọn ẹran tó ń jókòó gbogbo wá wò tẹ́ bá ní constitution lọ́wọ́ lẹ́yìn ẹ̀ section 14(3) ohun tó sọ ní pé tí àríyànjiyàn bá wà ká dá nǹkan tó ń pè ní arbitration panel, kí ọ̀tún kó mú èèyàn wá kí òsì kó mú èèyàn wá, ká wá yan chairman tó jẹ́ pé ó dùn mọ́ gbogbo wa nú. lẹ́yìn bíi ọ̀sẹ̀ méjì àwọn fa èèyàn tí wọ́n lẹ̀, wọ́n fa èèyàn méjì lẹ̀, àwa náà sì fa èèyàn méjì lẹ̀, ó wá ku ẹni tí ó darí wọn. apá méjèèjì wá agree lórí Professor Olóyèdé. gbogbo wa la mọ̀ Professor Olóyèdé, bàbá mọ̀ à ń gbọ́rò yẹn. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń nọ́mọ tó ń ṣe jamb sí wọ́n ti ẹ̀ mọ́ bẹ ní mowó, nítorí òun ni executive secretary of JAMB. ó wá ṣàlàyé pé òun ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ yẹn ni o, pé iṣẹ́ pọ̀ ńlẹ̀, wípé wọ́n á ṣe ìdánwò ọdún ìtàn kóun tó ráyè tiwa. aṣá wà lẹ́nu ẹ̀ láti bí oṣù mẹ́rin tá a ti yan Professor Olóyèdé, wọn ò pe meeting kan. nígbà tá a wò ó tó ń lọ bí oṣù kẹta, NEC wá ní kíní tí ń pẹ́ jù, kò yẹ kó pẹ́ tó yìí. àwa ní tó ń pè ní plan B, ìpè àlọ́mú ẹlòmíì kó ṣe chairman, ká palẹ̀mọ́ kíní ńlẹ̀ kó tán. àwọn àgbààgbà wa pè wá pé ká ní sùúrù, ìpè tó bá ní ọ̀rọ̀ yìí délẹ̀ ta ló bá wa dá sí i. tá a bá ní Professor Olóyèdé, kò sẹ́ni tí ò mọ Professor Olóyèdé níbi tó bá ń sọ̀rọ̀ Islam. tá a bá mú ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀ wọ́n lè sọ pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ Bọ́lárìnwá ni ẹni tán lọ mú, tàbí kan ní kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ Akínbọ̀dé náà lọ mú. ṣùgbọ́n ẹni tí gbogbo èèyàn mọ̀ wípé ká dúró tì í la fi dúró. ó wá ṣe mí láàánú pé lọ́sẹ̀ kejì sẹ́yìn, Thursday, Friday, Saturday, ìjọ́ mẹ́rin sígbà tá a ní a máa launch foundation lórí ilẹ̀, mi ò sí Nàìjíríà, mo wá rí mail ibi tí mo wà 9 hours difference. bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sùn ní ibi tí mo lọ, mo wá rí tán sọ Alhaji Akínbọ̀dé kọ ìwé, wọ́n fi ránṣẹ́ pé àwọn ti dúró, àwọn ti ní sùúrù tó, sùúrù àwọn ti tó, àwọn ń lọ, àwọn ò ṣe chief missioner Nasfat. mo wá rò lọ wájú ro ẹ̀yìn, nítorí kì í ṣe nǹkan tá a bẹ̀rẹ̀ lénìí. àwọn ọ̀yà wa tán wà lẹ́yìn tán lọ́lé wọn, mo mọ̀ kẹ́ ẹ máa jẹ́ mi lẹ́rìí. ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà ń bì tẹ́ ẹ lọ, tó jẹ́ pé pẹ̀lú àgbà yín, pẹ̀lú pò yín, a mọ̀ nǹkan tẹ́ ṣe ń gbà tẹ́ ẹ débẹ̀. Ọlọ́run níjó bàjẹ́, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀yin ẹ̀mí yín. ẹ̀yin ìyá wa náà tẹ́ ṣe gudugudu méje, Ọlọ́run kò níjó bàjẹ́ o, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí yín. gbogbo ẹni tó bá ti dúró nu kó da, gbogbo nǹkan ẹ̀ ó máa da ni, gbogbo nǹkan yín ó máa da, tàwọn ọmọ yín náà ó máa da. àwa gba lẹ́tà wọn, a kí wọn,
adúpẹ́ lọ́wọ́ wọn. Ara àdúpẹ́ wa náà ni ètò táwọn àfáà ṣe tó ń ṣàdúrà fún wọn lénìí wípé kò sí ìjà láàrin wa o, kò sí aáwọ̀ láàrin wa, bó ṣe wọn Ọlọ́run ní ìṣọ̀lá wípé a gbìyànjú and à ń follow constitution. Ohun tí constitution sọ pé tí ilé bá ṣẹlẹ̀ kí ni ká ṣe, òun là ń tẹ̀lé báyìí. Bí ó ṣe rí nìyẹn, kọ́ ló ń ṣàánú wa. Wọ́n ní kí n sọ lóyìnbó, ẹ̀rù tó ń bà mí tẹ́lẹ̀ ní pé ṣé màá lè sọ Yorùbá fún ìṣẹ́jú márùn-ún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi sọ, mo lè sọ ìṣẹ́jú márùn-ún. We had had a dispute, or let me be very clear. Alhaji Akibode declared a dispute in October. He said the constitution, the current constitution of Nasrullah Ilifati Society had stated or has a provision that says every 5 years the chief missioner must reapply that he wants to keep his position, and he will be in that position until he's 70 years old. And because the constitution came into force in 2011, the first 5 years will be in December 2016, that he is not going to apply. He is not going to stand in front of anybody to reapply. I look at it and that discussion with stakeholders, and I went back to him and wrote a letter to him that no constitution can be applied retroactively. Àwọn lọ́yà wà ń bì ipe ipò tó ti wà kan tó ṣe constitution ohun tó kọ síbẹ̀ wọn ò lè wá máa apply ẹ̀ sí. Fúnra mi ni mo sign letter tí mo fi ránṣẹ́. I signed the letter and signed the letter to him that the constitution cannot be applied to him retroactively. Therefore, his position as CM remains. He does not have to apply every 5 years to anybody. Come December, he called me again and said he had informed us that he's leaving. And this is December. I said, I wrote to you. This thing does not apply to you. You don't have to apply to anybody. He said he was leaving. I cried to everybody to assist me that this thing should not happen. I even cried to the Sultan, who is the Seriki Muslumi of Nigeria. I called Professor Loyede, who physically came to Lagos. We all prayed Jumat prayer on a Friday here, and he had discussion with Alhaji Akimbode. The women folk, in their large number, went to his house. They told me they all knelt down, they all started crying, asking him he should change his mind. Members of the Council of Elders, they went to beg him in his house. Members of the Board of Trustees went to his house to beg him. Because I'm the president, I'm not going to talk about my personal effort. But those who know will tell you that also, only Almighty Allah knows who is saying the truth or doing the truth. I even went to Hajj and insisted that I will only share room with the chief missioner. Both in Mecca and Medina, we shared room for this purpose. Then
the tone or the music changed. The Alhaji Akinbode then told us that he will only remain on certain conditions. So we call stakeholders meeting where NEC, Council of Elder, BOT, and the women gathered. His demands are that in Islamic jurisprudence, that's what he said, in Islamic life, the Imam is the head. The Imam is the chairman of the finance committee. The Imam heads a committee, and there is nothing like Council of Elders, there is nothing like Board of Trustees, there is nothing like Executive Council. I'm stating this because there were more than 50 people at the meeting, and you can cross-check. The minutes of the meeting is available. That was his demand. And the Constitution is very clear. You will Asitululai. I don't want you to start hearing stories. I want you to hear from me. The Constitution is very clear. If there is dispute between any organ of the society, arbitration panel should be set up. Since the owners of Nasfat, they are the Board of Trustees, I'm sure the lawyers among us will let us know that you cannot register a non-profit organization in CAC without mentioning structures, without